Ẹ mọ̀ kú dédé àsìkò yìí o níbi yòówù tẹ́ ti ń gbọ́ mi. Bóyá lílẹ̀ wà ní o, bóyá ibiṣẹ́ lẹ̀ wà ní, bóyá di okòwò ní o tọ̀. Ẹ kú dédé àsìkò yìí. Ní kí á mọ́ sá, mo fẹ́ sọ ìtàn kékeré kan lára àwọn fàbú ayé ìgbà láíláí òun ni. Ìtàn ni ó wà mú wa lọ síbi òwe Yorùbá kan. Àmọ́ ìtàn ni ó ṣàlàyé òwe òun. Tọ̀ ẹ máa bá mi bọ̀. Bàbá olówó kan wà láyé ìgbà kan. Bàbá ẹ̀ lówó, wọ́n lẹ́ṣin lẹ́ẹ̀kan, wọ́n lóko, oko obì, oko kòkó, oko àgbàdo, gbogbo nǹkan ni bàbá ní. Wọ́n lẹ́ṣin lẹ́ẹ̀kan, wọ́n ní gbogbo nǹkan lọ. Àmọ́ kinní kan wà tí bàbá ẹ̀ ní, wọ́n lẹ́rú tó pọ̀ gidi. Ọba ìlú wọn gan nígbà náà, ó máa ń ṣe sàmúsáǹgùdù fún bàbá olówó nítorí pé olówó gan. Ló bá kú dàárọ̀ ọjọ́ kan. Àkọ́bí bàbá olówó yìí, Olúṣínà ló kọ ẹ̀ ń jẹ́. Ó kúkú tiẹ̀ ní ìgbéraga, ó láfojúdi láti ilẹ̀ náà. Tọ̀ ló bá dàárọ̀ ọjọ́ kan ló bá rò pé owó bàbá mi ní tó tó yìí, ẹrú la ní tó tó yìí, ẹrú mélòó gan la nínú ilé. Ló bá tọ̀ bàbá rẹ̀ ló bá ní bá mi o, mo fi ṣe nǹkan kan nínú ilé. Bá rẹ̀ ní kí ni n tó fi ṣe? Ó ní mo fi ka iye àwọn ẹrú ta ní. Bàbá rẹ̀ bá wò pé kí ló dé? Ṣó rò pé bóyá bí àrífín àbí bí àtẹ̀yàn kó yànyàn kiri ni kákẹ́rú ẹrú mọ rẹ̀ lẹ́rú, kí ló dé tó tún fi ka ẹrú? Ó bá ní rárá bàbá mi tí mo fẹ́ nu. Bàbá rẹ̀ bá rí pé tọ̀ kò sí ní tí mo fẹ́ sọ fún ọmọ yìí tí ó gbọ́ ní tí mò ń sọ. Ó dáa, tó bá dìrọ̀lẹ́ ẹ kó gbogbo àwọn ẹrú jọ ká jókòó kí ẹ ka iye àwọn ẹrú tí ń bẹ nínú ilé. Ńgbà náà tó bá ṣe pé n tó fẹ́ nu ó ní tí mo fẹ́ nu. Ló bá kó ságbádá táwọn wí lọ́kàn sọ́tún lọ́kàn sósì gẹ̀fìlà ló jókòó. Ìmúra tí ẹ̀gán le ju ti bàbá rẹ̀ tó jẹ́ pé òun ló lówó lọ. Nkálùkù bá sá jókòó, ìyá jókòó, òun jókòó, àwọn àbúrò rẹ̀ jókòó, sẹ́mi pé òun làkọ̀ bí bàbá. Tọ̀ bàbá bá ní ó ya ẹ̀yin ẹrú, ẹ bẹ̀rẹ̀ sí fira yín hàn fún wa, ẹ̀yin introduction, ẹ mọ introduce ara yín, ẹ já mọ orúkọ yín àti agbègbè ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́. Bóyá ẹ̀yin lẹ ń fọ ilé ìdáná ni o, ẹ̀yin lẹ ń sóúnjẹ ni o, ẹ̀yin lẹ ń lo oko ni o. Bẹ́ẹ̀ lọ kálùkù bá bẹ̀rẹ̀ sí júwe ara rẹ̀. Èmi là jẹun, èmi ni mò ń fọ kinní kan, èmi ni Ahmed, èmi ni kinní kan, èmi ni. Ẹ má bínú ẹ̀yin tí ó jó kọ yín ni o, ẹ má bínú. Tọ̀ kálùkù bá bẹ̀rẹ̀ sí ṣàpèjúwe ara rẹ̀. Ṣé mo pé mo ní bàbá ń lẹ́rú láti bí aago bíi 4 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí júwe ara wọn tó ń kálùkù ẹrú ti ń sọ ní tí wọ́n ń ṣe àtòkọ wọn tó fi di aago 11 alẹ́. Ibẹ̀ wọ́n sì wà tó ń kálùkù sì ń júwe ara wọn lọ. Tọ̀ nígbà tí ẹrú tó kẹ́yìn tó ṣàpèjúwe ara rẹ̀ tán, ẹni Olúṣínà bá wò pé ó yẹ ẹjẹ́ àdìdì ó ń kálùkù ti sọ ara wọn tán. Bàbá bá ní rárá o, bàbá olówó ó ló kẹrú kan tí ètí júwe ara rẹ̀. Ẹni Olúṣínà bá nàgà ló wọnú ife ẹmu tí bàbá fi ń mẹ́mu pé kí a ní wọ́n dà sínú ẹmu bàbá mi tí ó dàbí pé ojú wọn ń ta wàìwàì báyìí. Ṣé ẹ rí pé gbogbo ẹrú ti kara wọn tán ni? Ẹni bàbá olówó bá tú ìtàn wí ilẹ̀ ìtàn. Bàbá ní Olúṣọlá, ìwọ lẹ́rú kan tó kù tẹ́ ìjúwe ara rẹ̀. Èmi bíi ti bó bàbá mi, èmi mọ̀ rè. Bàbá ní bẹ́ẹ̀ ni. Ó lóun lẹ́rú obìnrin kan láyé ìgbà náà lọ́hùn tó lóyún sínú. Nígbà tásìkò àti bímọ tó, níbi tó ti rọbí tó ọmọ ti jáde, ibẹ̀ ni ẹrú ń dákẹ́ sí tó ti ṣaláìsí. Bàbá olówó bá wò pé òun àti ìyàwó òun gan ṣe báwọn sì ń wojú Ọlọ́run fọmọ ni. Jáwọn gbé ọmọ èyí káwọn tọ̀ bóyá yóò tiẹ̀ lànà káwọn ọmọ tàwọn náà lè wà. Bọ́n ṣe gbé Olúṣínà nù tí wọ́n bẹ̀rẹ̀ sí tọ́. Àṣẹrú lolúṣínà. Gbogbo àwọn ẹrú bá wora wọn pé ẹni Olúṣínà bá kí ìkábàámọ̀, ó bá kì í bẹnu. Àmọ́ gbogbo táwọn èèyàn ti gbọ́ ṣé wọn làwọn ò gbọ́ mọ́ ni. Ìgbéra gbogbo apá wọn já wálẹ̀. Kí ni ìtumọ̀ tí mo fẹ́ fàyọ ni pé bí a bá ní ká kẹrú, inú ẹrú àbàjẹ́. Kí ni mo fẹ́ sọ ni pé èwo nínú wa ni ẹ ṣe pé àánú Ọlọ́run àborí ọ̀fẹ́ rẹ̀ lárí gbà táwa àwọn kan igi méjì pa wá bíi pé àjùbà ti wà lọ. Àánú Ọlọ́run lárí gbà. Tó o bá rò pé o da jẹ nìkejì rẹ lọ, mọ́ torí ẹ̀ mọ́ bèrè pé bó ni tiẹ̀ ṣe wá rí kó mọ́ rò pé bóyá wọ́n dáa jù lọ àbí iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe ni àbí ohun tó mọ̀ ọ́ sọ ni. Kí la ti rí gbà tí ìṣepọ̀ Ọlọ́run ló fún wa náà. Nítorí náà ẹjẹ́ á máa dé, ẹjẹ́ á máa rọra ṣe. Ìwọ tó o bá wẹ nìkejì rẹ tó rò pé o dáa jù lọ, tó rò pé o gbọ́n jù lọ, tó rò pé òun gọ̀, tó rò pé òun mọ̀ tí ń ṣe, tó rò pé òun ò lówó lọ́wọ́, tó rò pé oríire ò pé, tó rò pé òun ni òun mọ̀ tí ń ṣe. Etí wọ́n máa ṣe ń kọ́ ságbára rẹ ló fi mọ̀ ọ́ ṣe.
tá a bá mọ̀ ní atú gbogbo kẹ̀kẹ́ ọ̀rọ̀ ṣó rò pé wọ́n wà dúró tó jàre nítorí náà ẹja ṣọ́ra o dẹ́ẹ̀dẹ́ tá a bá ní akẹrù inú ẹrú àbàjẹ́ ẹrú fúnra rẹ̀ wá ṣẹrú ni àmọ́ òun náà ní tẹ́lẹ̀yìnbó ń pè ní fílíǹsì bẹ́ẹ̀ bá jalè kánná yóò dùn ún nítorí náà ẹja rọra ṣe tọ́ mò ń bọ̀ láìpẹ́ o tí ò tún ní jìnnà á tún ríra ó dàbọ̀.